lè ló máa ṣe ní o kẹ́ni ríṣẹ̀ dáró kẹ́ni ríṣẹ̀ kàkó òjò palẹ̀ aṣọ nílé ilé ọmọ alágbàlá àsáwọn ọmọdé tó òròrò yìí ọmọ alágbàlá àṣàṣọ àṣàkùnrin òkú sẹ́yìn òníyẹ o ayọ̀ ọ̀dọ̀ àlẹ́ wọ́n ṣe lónà máa ṣe ọmọ rẹ̀ lágbára ọ̀tọ̀ lórúkọ Jésù. Ṣé wá rí èyí tó ń jẹ́ ìsinmi jù nínú gbogbo àwọn oríkì yẹn? Ó náà ní ọmọ oníṣu ra méjì lọ́nà ìlódé. Ẹ wá rí nǹkan báyìí, ẹni iṣu bó ṣe ta pẹ́pẹ́pẹ́ gbogbo àwọn tí ń ṣalága ní US kò sígbà tí iṣu pọ̀ tó yìí rí. Ẹ ṣé o, ẹ̀yin Ilé Ifẹ̀, ẹ kú iṣẹ́ Olúwa o. Ọmọ wa máa sìn ó máa yóò gbọ́ pé bọ́ọ̀sì ọmọ ìyàwó wa tó tó di oṣù mẹ́fà tó ní bàbá. Bàbá wa olórí ọ̀fẹ́ jùlọ, àti pé pọ̀ lọ́wọ́ yín ní àṣálẹ́ yìí, àdá ọjọ́ pé àdá ìgbà ìgbàgbọ́, ẹ jẹ́ kí ìdùnnú kí ó bá inú gbogbo wa, ẹ kò jẹ́ kí ìbànújẹ́ bó ṣe wó òkèèrè kí ó jẹ́ ọ̀dọ̀ wa. A dúpẹ́ fún àwọn ọmọ wọ̀nyí, ìdílé àkàndé àti ìdílé àkọ́bí, wọ́n ti papọ̀ ní ìsìn, ẹ má jẹ́ kí ìṣòro yẹ̀ wọ́n. Àwọn ọmọ wọ̀nyí tí wọ́n ríra, wọ́n fẹ́ra wọn. Bàbá láàrin jùlọ, ẹ má jẹ́ kí ẹni kẹta kí ó mọ ìmọ̀ wọn. Bàbá, à ń dúpẹ́ pé aláyọ̀ ní ayọ̀ ẹ jẹ́ kó kárí ìdílé yìí. Bàbá, a fẹ́ kí ẹ jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ilé ayé wọn. Ẹ jẹ́ kí ẹni kí ó jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Bàbá láàrin jùlọ, ibi tí wọ́n bá ti fẹ́ sẹ̀tẹ̀ báyìí ẹ kò ní ìgbàgbọ́. Bàbá, ìdùnnú ayọ̀ àlàáfíà tó máa bá wọn gbé. À ń sọ̀rọ̀ ọmọ, àwọn òbí sọ fún yíyọ ọmọ tí wọ́n bí, àmọ́ nínú wa àwọn mọ̀ pé bẹ̀rẹ̀ ni ó rí. Bàbá láàrin jùlọ, à ń dúpẹ́ lọ́wọ́ yín pé à ń sọ̀rọ̀ nípa òkè ní ìlú Ìbàdàn. Àwọn ọmọ yóò máa sọ̀kalẹ̀ láti òkè ní. Bàbá láàrin jùlọ jẹ́ kí ó rí bẹ́ẹ̀ Olúwa. Bàbá láàrin jùlọ àwọn abẹ́yìn wọn. A fẹ́ kí àwọn ọmọ wọ̀nyí kí wọ́n mọ̀ yín títí tẹ́lẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kí wọ́n máa wò ní ìgbà gbogbo. Kí ìdílé wọn kí ó jẹ́ ìdílé aláyọ̀. Bàbá, kí a má sọkún nínú ilé náà. Kí ó wọ̀ sí nínú ilé náà. Bàbá, àwọn abẹ́yìn tí bí wọ́n bá ti ń lùlù báyìí ẹ jẹ́ kí àwọn ayé máa bá wọn jó. Tí wọ́n bá sì ti ń jó ẹ jẹ́ kí ìlú kí ó máa yí káàkiri. Ǹjẹ́ ayé àwọn sí mọ́ ní orúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Ẹ ṣé bàbá, orúkọ Jésù.